ẹ̀ka lẹ́lẹ́mọdé o. adájọ́ mọ́tàsí àsọ̀rọ̀mọ́yẹ̀ bó bá sọnù ẹja wárú wọn. akadọ́rọ̀ Awíkonko náà ló kọ́ mi ajáwó àrò Awíkonko àsọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kò sí ní tí baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe. mo wílẹ̀ kan mo ní mò ń padà bọ̀ mo dẹ̀ sóòótọ́ ọ̀rọ̀ tí mò ń bọ̀ wá ṣe. mo ní àwọn àpilẹ̀kọ kan tí mo fẹ́ kà tí mo dẹ̀ fẹ́ kí a kọ́ ẹ̀kọ́ lórí ẹ̀. yà bẹ́ẹ̀ ni because so try láti bá mi ràn mí lọ́wọ́ ìrànra yín lọ́wọ́ ẹ jẹ́ ká ran èèyàn la wa lọ́wọ́ ẹ gbìyànjú tọ́wọ́ yín ò bá bí sí bẹ́ẹ̀ ṣe ń wọlé láti bá mi share ẹ̀ fáwọn ẹlòmíì káwọn náà lè wọlé ká lè jọ bẹ̀rẹ̀ at the same time. àwọn tá a bá wá láǹfààní àtijọ́ bẹ̀rẹ̀ àwọn tá a bá lè jọ bẹ̀rẹ̀ mo nígbàgbọ́ wípé wọ́n mọ̀ dé bá n tá a bá sọ but ẹ̀gbìn kì í jẹ̀ lọ opó kì í dàbí àtọwọ́fẹ́ àpá kì í dàbí ojú ara lélẹ́yìí tó túmọ̀ sí wípé àwa tá a bá jọ bẹ̀rẹ̀ a mọ̀ bí tá a ti gbé tá a bá fẹ́ contribute a máa lè mọ̀ ọ̀nà tá a ti lè dá sí a máa mọ̀ but síwájú Yorùbá máa ń sọ wípé a kì í mẹni tí wù. mo ní program méjì tí mo fẹ́ launch bóyá ọjọ́ kan láàrin ọ̀sẹ̀ ọjọ́ kọ̀ọ̀kan láàrin ọ̀sẹ̀ fún kọ̀ọ̀kan bóyá ọjọ́ méjì I don't know ó depend. ìkan ó jẹ́ ètò kan tí mo ti máa ń ṣe lórí rédíò tipẹ́tipẹ́ tí mo pè ní ìkórìtà kò yé mi. níbi làwọn èèyàn ti máa ń dé ìpele kan tí àti lọ síwájú lè dẹ̀tì tàbí nǹkan kan ń fa ìpòrúru ọkàn fún wọn tàbí wọ́n ní nǹkan pẹ̀lú ẹlòmíì bóyá ó ti dìjà tàbí kò tí ì dìjà bóyá wọ́n fẹ́ justice lórí ẹ̀. ilé tá à ń pè ní investigative journalism. so ìkórìtà kò yé mi a máa base lórí ọ̀rọ̀ ìdílé a máa base lórí ọ̀rọ̀ ìlú a máa base lórí ọ̀rọ̀ ọ̀rẹ́ méjì a máa base lórí ọ̀rọ̀ property but ẹni tó ní ọ̀rọ̀ gbọ́dọ̀ jẹ́ ẹni tó genuine that is number one. secondly ó gbọ́dọ̀ ní àwọn ẹ̀rí tó genuine láti back ọ̀rọ̀ ẹ̀ because nínú ìkórìtà kò yé mi bẹ́ẹ̀ bá múṣẹ̀lẹ̀ wá dandan ni ká gbọ́ ẹjọ́ òdì kejì láti ẹnu ẹni tẹ́ múṣẹ̀lẹ̀ rẹ̀ wá ẹni tí ó bá ti lè dúró tọ̀rọ̀ ẹ̀ tàbí tó bá ní lọ́kàn wípé kákan sọ̀rọ̀ ti ṣáìdò nìkan ni ká má gbọ́ tẹnì kejì kó má wulẹ̀ bọ́dà láti bá mi sọ̀rọ̀. so with that tí mo bá rí àwọn analyst tí wọ́n máa ṣàyàn ọ̀rọ̀ ṣe dáadáa bóyá wọ́n ti ń ṣe lórí rédíò àbí tẹlifíṣàn tẹ́lẹ̀ àbí lórí ẹ̀rọ ayélujára báyìí lórí ìtàkùn ayélujára báyìí àbí wọ́n mọ̀ nínú ara wọn pé bọ́rọ̀ bá ti di àríyànjiyàn àwọn wà nílé bọ́rọ̀ bá di ká dáyàn lẹ́kọ̀ọ́ ká gbàyàn mọ̀ràn ká fòyàn níyànjú àwọn wà nílé irú ẹni bẹ́ẹ̀ lè bá mi sọ̀rọ̀ lẹ́yìn ètò kájọ sọ̀rọ̀ possibly bó ṣe wù mí ò ní pé ká máa ṣe lórí Facebook níbi tí a ti máa láǹfààní láti mọ ríra wa ó dàbí pé Facebook máa gba àlejò tó mẹ́ta so possibly nígbà míì tá a bá wádìí ọ̀rọ̀ lẹ́nu tọ̀tún tòsì ta establish fact ta rí pé àwọn méjèèjì ni wọ́n ní ọ̀rọ̀ láti sọ
a lè pa àwọn méjèèjì at the same time. So ìkan nínú ẹ̀ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ó náà ni mo pè ní ohun ojú rí lókè òkun. Àwọn ọ̀rẹ́ mi ní lókè òkun wọ́n ti pè mí ṣàkíyèsí láti bí ọdún bíi mélòó kan ṣùgbọ́n kò sáàyè pé àwọn nǹkan tí àwọn ń fojú rí ń bẹ̀ yẹn, àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ sáwọn ń bẹ̀ yẹn, ọkùnrin sóbìnrin, obìnrin sọkùnrin, ọ̀rọ̀ wé ìgbélu, ọ̀rọ̀ agbẹjọ́rò, ọ̀rọ̀ ká fi nǹkan ránṣẹ́ lé kan pa lólúkúrú musu, òbí sọmọ, ọmọ sóbì, Yorùbá sí ẹ̀yà míì, Yorùbá sí akátá, akátá sí Yorùbá, ìfẹ̀tọ́ ẹni dúni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So ó wù mí láti establish òun náà bọ́yọ́jọ́ kan láàrin ọ̀sẹ̀, ìkórìtà kò yé mi náà, bọ́yọ́jọ́ kan láàrin ọ̀sẹ̀. So with that, ohun ojú rí lókè òkun, ẹni tíṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ sí a máa jọ láǹfààní láti sọ̀rọ̀ ni o, a máa jọ rójú ara wa ń ta ni o, tàbí wọ́n á lè pè direct sórí program. So ìyẹn jẹ́ bẹ́ẹ̀. Now lónìí àbí lálẹ́ yà á ti sọ̀rọ̀ lónìí náà, a ti sọ̀rọ̀ dáadáa láàárọ̀, a ti kíra wa láàárọ̀ nípa ti ẹ̀gbọ́n wa tọ́lọ́run fún lómìnira, níbi tí ó jẹ́ pé mo ti yìnbọn sílùú, oríṣiríṣi àwọn èèyàn tí wọ́n ń gbé ipò yẹnu wọ́n ń bára wọn jà lórí ẹ̀. Èmi ti ṣe normal thing tèmi rò pé yẹ kí n ṣe, and that is me for you. Mi ìbáyàn àjàdíjú, àmì ìdẹ̀rùpá ajá gan, advice la fúnra wa. So then láti sọ̀rọ̀ nípa Mohbad. Eléyìí náà ọ̀rọ̀ Mohbad ló bí. Eléyìí tí mo pè ní kọ́lọ́mọ ó kìlọ̀ fọmọ rẹ̀, because tẹ́ bá wò káàkiri nísìnyí, orí ti ń sọnù, ìfun ti ń sọnù, ọkàn ti ń sọnù, ojú ara obìnrin ti ń sọnù, oúnjẹ ọmọ ó ti ń sọnù, nǹkan ọmọkùnrin ti ń sọnù. Ó ti wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀ rí láyé àtijọ́, ṣùgbọ́n láyé ìgbà náà a kì í mọ àwọn tí ń ṣe é. Ṣùgbọ́n láyé òde òní àwọn ọ̀dọ́ lọ́pọ̀ sí jù lọ́dọ̀. Mo rí fídíò kan lénìí tí wọ́n rìkọ́ọ̀dù lóṣogbo. Bí wọ́n ṣe rìkọ́ọ̀dù ẹ̀ náà ṣe sọ pé live and direct Òṣogbo ló ti ń ṣẹlẹ̀ o, níbi tí wọ́n ti lo arábìnrin kan tí wọ́n jálẹ̀, ó wà níbi ìbí ọmọlúàbí. So wọ́n sọ wípé iPhone kìíní kan ló wà lọ́wọ́ ẹ̀, iPhone kìíní kan ló wà lọ́wọ́ ẹ̀. So gbogbo àwọn eléyìí ó pè wá sí àjọ tó nírònú, ó pè wá sí àkíyèsí, because majority wa nígbàgbọ́ pé a ti bímọ, alágẹmọ dẹ̀ ti bímọ rẹ̀ tán, àìmọ́ jó ọwọ́ ọmọ alágẹmọ ló kù sí. A máa rí bẹ́ẹ̀ lóòótọ́, ṣùgbọ́n oníkangun ló nìkangun, akọ arapa lọ́kàngún sọ̀rùn. Kò sí bá ṣe bòlò tí ò ní sàáyán, kò sí bá ṣe péré ajá tà ní péré kòkò. Orò tó gbéyàwó lè mọ́mù yóò gbókọ lè mọ́mù mọ́. Ó kọ wa làwọn ọmọ ẹ̀yọ́ mọ́ jẹ́. Bọ́n bá bo kọ jẹ́, ó kọ wa ni wọ́n bàjẹ́ òkè ṣe tí wọ́n o. Lóòótọ́ ni Yorùbá sọ pé torí bọ́mọ ọba àdáràn ní ṣe lórúkọ. Ṣùgbọ́n kò sẹ́ni tí máa ń lórúkọ àlàjẹ́ tí ì ní orúkọ ìdílé. Bọ́n bá fẹ́ bèrè lọ́wọ́ ẹ̀ wọ́n á ní kí lórúkọ ẹ̀. Tó o bá ní wow iná ti lọ o, ẹ jẹ́ n sáré tan jẹnẹrétọ̀. Ẹ má bínú o.
ṣé ẹ bínú báyìí ẹ má bínú ẹ foríjì mi iná lọ́lọ́. So as I was saying, the earlier the better. Tá bá bẹ̀rẹ̀ sí ní mójútó àwọn ọmọ wa láyé àtijọ́ àwọn òbí wa ò fi wá sílẹ̀ ló jẹ́ káyé wọ́n dá o. Àsìkò tó yẹ kán pọ́nìṣì wa wọn ò fi nù wá. Àákò tí wọ́n rò pé a tó ọ̀rọ̀ gbọ́ wọn ò fi nù wá. Wọ́n pè wá jókòó wọ́n bá wa sọ̀rọ̀. Wọ́n á ní ọmọ ti kọjá nínà ó ti dàwù mọ́jú. So lẹ́yìn tí wọ́n bá bí wa tán kọ́ wa tí wọ́n tọ́ wa ni wọ́n wá sọ pé tó àìmọ́jókòó sọ́wọ́ ọmọ alágẹmọ ti bímọ rẹ̀ tán, that is wọ́n ti try best wọn. Ṣùgbọ́n láyé òde òní àwọn òbí kan ń bímọ sílẹ̀ ni jíjẹ mímu wọn nìkan la believe pé ó ti tó, pé náà ni odidi bùkátà tá a gbọ́dọ̀ gbọ́. So iṣẹ́ àwa òbí jù bẹ́ẹ̀ lọ. Àwọn ọmọ tí wọ́n ń lé owó ńláńlá káàkiri nísìnyí bẹ́ẹ̀ bá gbọ́ iye ọdún wọn ẹ̀rù ó bà yín. Ọmọ ọdún 14, ọmọ ọdún 15, ọmọ ọdún 16, ọmọ ọdún 19, ọmọ ọdún 21, ọmọ ọdún 24 ńlọ́pọ̀ jù láàrin wọn. Very very unfortunate, very very unfortunate indeed. So lélẹ̀ tó túmọ̀ sí wípé ayé ti dojú kejì, ológìnní ń fọ́mọ rẹ̀ lọ́mú. So having said that ni mo ti rí àwọn àpilẹ̀kọ yẹn ó ti rira jọ. So mo wá ní ó yẹ ká discuss ẹ̀, ó yẹ ká ṣàlàyé ẹ̀, and as in ká sọ̀rọ̀ nípa ẹ̀ ká jọ gbé yẹ̀wò láàrin ara wa. So now ìkan wá látọ̀dọ̀ Mr. Lérè Ọláyínká. Ìkan wá látọ̀dọ̀ ọmọlúbẹ̀rin Òwu, ọmọ ìsàlẹ̀ Èkó pàtàkì, my very good brother. So wọ́n kàpilẹ̀ kọ́ yẹn sí mi, wọ́n fẹ́ kí n wò ó kí n sọ nǹkan tí mo rí fún wọn. Mo wá ní no. Àpilẹ̀kọ yìí ó máa wúlò fún àwọn ọ̀dọ́, ó máa ṣí àwọn òbí létí, ó máa pè wá níjà, á pè wá sí àjọ tó nírun, á dẹ̀ pè wá ṣàkíyèsí. Now bákan náà ni olórin kan náà kọ tiẹ̀, bákan náà ni méjì kan ń bẹ tó yẹ pé mi tiẹ̀ mẹ́ni tó kọ àwọn méjèèjì. Ìkan àti eléyìí tó jẹ́ bíi ewì fún Mohbad. Márààrún ni mo máa kà ní ṣísẹ̀ntẹ̀lé, then we now analyse it one after the other. No, àwọn kan ò ní ìdí analysis. Like eléyìí ọwọ́ Fáínò ló ti wá, ṣé Fáínò ni àbí Fáínò? Ìkan náà àwọn tó ń kọrin yẹn náà ni PHYNO. Ẹ̀yin lẹ́mọ̀ tẹ́ ń pè ó, sorry o, kó lórúkọ dẹ̀ mọ́ bínú o, mi mọ̀ ṣe o. Ó ní some people look at us today and think we got it easy. Not at all. In fact, I've never loved easy things. Likewise me. Kò sí ẹ̀dá tó dépele gíga tí ò ní àlà kọjá kó tó dépele gíga. Ẹ jọ̀ọ́ bẹ́ẹ̀ ṣe ń wọlé sórí program ẹ mọ̀ bá ń tẹ love àti like, torí àwọn tó lè ní lọ́kàn láti sọ pé àwọn fẹ́ flag program wa. Ìrànlọ́wọ́ tó ẹ lè ṣe fún mi náà nìyẹn. Àǹtọ́wọ́ yín ò bá bí sẹ́lẹ̀ bá mi ṣe àìfẹ́ èèyàn kan èèyàn méjì bọ́lọ̀ bá ṣe wà lọ́kàn yín àbí bọ́lọ̀ bá ṣe fi sí yín lọ́kàn. Ó ní not at all. In fact, I've never loved easy things. Before many people heard about vinyl, I've had songs that no one knew exist. Like nígbà tí mo meet bọ̀dá Yínká Odùmákin before 5 years ago,
and he said Awikonko ìwọ bọ̀bọ́ ẹ̀ kàn déédéé rú jáde níbì kan ṣá kò sẹ́ni tó mọ ibi tó ti rú jáde mo ní no sir mi ò rú jáde láti ibì kan mo ti wà ní industry broadcast journalist yìí for the past so years ọdún yìí ni mo pógun ọdún bẹ́ẹ̀ so kò sẹ́ni tó máa déédéé dókè tá a máa sọ pé he or she is coming from nowhere no we all come from somewhere ìgbà tí kòkó ń ṣe sun ni ọ̀sẹ́ni tó mọ̀ poroporo odó ní yàrá àdúgbò lẹ̀ ìgbà tọ́bẹ̀ bá tutù tán ńládámú tó máa ń yọbọ́. So now a couple of friends told me to blow. I must join a cult or sacrifice something or someone. Fine ọ̀nà ló ń sọ̀rọ̀ o. I never do such. No, I told him the price is too much. I'll never do such. I believed in myself and the power of hard work. Likewise me. I always believe in myself, even if you condemn me. I started little and today I thank God. Likewise me. Kò tí ì pọ́n kókó ṣùgbọ́n tí ń pọ́n báyìí. Kò tí ì sanmọ́nà ṣùgbọ́n sẹ́pẹ́rẹ́. I started little and today I thank God. Young talents need to relax. Bẹ́ẹ̀mi náà ṣe máa ń sọ fún ọ nìyẹn that take it easy. Kọ́lọ́mọdé kìlọ̀ fún mẹ́ẹ̀. Need to relax. Do not be desperate about record this or bring on the spotlight. Keep working. When it is time, you'll shine. A kò tálíyọ̀ papọ̀ mọ́ ti Kẹ́hìndé. Tọ́lọ́ ń bá sọ pé ó máa blow. Keep doing what you love doing. Many people have consulted me about this Facebook of a thing or YouTube. Ntí mo máa ń sọ fún ọ ni pé content tó ní ló matter. Stop searching for how to make money on it. Kọ́kọ́ discover kíni tó fẹ́ máa ṣe ń bẹ̀. How can you be consistent? Ó wà very very important. Consistency lọ́pọ̀ nínú wa ń jẹ lénìí. Ìgbà tí n bá ti ń ka 20 years on feed tó bá rò pé kò yẹ kí n wà successful on it a jẹ́ pé ó fẹ́ kí n gbélé ayé rárá nìyẹn náà. So ìyẹn túmọ̀ sí wípé kí lo fẹ́ ṣe ẹ̀mí tó fi ń ṣe ló matter. Are you doing it because of money? Òye yé mi pé whatever you are doing because of money at the end of the day yẹn kì í sábà rówó yẹn o. And again anybody tó bá ti ní aggressiveness owó kì í ní. Bó bá ti ń lé owó tó yẹ pé everything owó ni kan tó sọlé tẹ bá mọ iye tí mò ń wá báyìí kan tó sọlé ọ̀rọ̀ tó gbogbo ilé tẹ́ ń sọ yóò tí ẹ bá mi ọ̀rọ̀ owó ló bá mi báyìí kò sẹ́ni tọ́rọ̀ owó ọ̀bá. Ìyẹn máa ń jẹ́ kẹ́mi ẹ̀ ò fúyẹ́ lórí owó lówó tó máa ń wá. Relax. Money will come. Just keep working. Be hard working. Because láì ṣiṣẹ́ kò sówó. Don't expect money without working. You don't have any service. Tó fẹ́ render fún yàn. O ní product tó fẹ́ tà. Why expecting money? Wà á dédé dúró síbi kan máa expect àǹjànú kankan máa gbówó wá fún ọ. Ìwọ náà wò náà o. Ikú òjijì ló ń wáwọ́ sí. Ikú òjijì ló ń draw closer. Ẹni tí ò níṣẹ́ tí ò lókoòwò tí ò ní bísínẹ́sì tí ń béèrè ìbùkún Ọlọ́run bùkún mi kí lọ́lọ́run fẹ́ bùkún. So young talents need to relax. Do not be desperate about record this or bring on the spotlight. Keep working. When it's time, you shine. Imagine begging a label to sign you. What kind of terms will they give you? They already know you are desperate and they will use you. At the beginning, you might not see it, but give it time, you'll regret it. Nothing pays more than hard work and consistency. I said it. Truly, when you beg for a record label, what kind of terms do you think they give you? They already know you are desperate and will accept everything. They will give you crazy terms. Young people need to chill for real.
so ó ní Shatter Down Chill work and drop 900 songs but him never still blow but he still not crying, so that's life for you. Lọ béèrè lọ́wọ́ àwọn tó ń ṣe record lónìí. They've done so many records because láyé ìgbà tí wọ́n dìde record náà máa ń ṣe kò sí singles. Ṣé báwọn tó ń ṣe hip hop R&B nǹkan yìí high life yìí afrobeat yìí wọ́n ń jẹ̀gbádùn ni. Orin ìṣẹ́jú méjì ó ti mú in blow, ìṣẹ́jú mẹ́ta ó pọ̀ tán ìṣẹ́jú mẹ́rin. Àwọn onífújì jùjú wọn ó kó odidi 50 minutes sínú rẹ́kọ̀dù kan, still owó táwọn ilé ń gbà àwọn ò gbà. So that is that. Ìkan nínú àpilẹ̀kọ mi nu tí mo rí tí mo bá pàdé. So eléyìí ní okay, poetry emotions. Dead men tell no tales. A tribute to Mohbad. The truth of what happened to you can only be told by you. You are not there, no more to say it. There was no proactive measures and actions, no show of love, sense of belonging and protection. When you raised an alarm and complaint, and now you are gone, many issues cropping up, so many uprising on your demise. Not even a befitting burial, not even laid to rest. Many who haven't heard about you or even know you while alive have come to hear and know you. You then in death, more than alive. What a life. And what a world. I hear them say billions have been spent for Mohbad after death. I heard them shout justice for Mohbad, and I asked, justice in an injustice country? Dead men tell no tales. Only God knows it all, and only Him will judge. No one is perfect, and whatever, may God have mercy on you and accept your soul. Rest in peace. Mohbad. Now another one. Dear parents and guardians, Mohbad means I am bad. That is correct. In tó túmọ̀ sí nìyẹn Mohbad. Ó kàn fi èjì sí ni Mohbad. I am bad. His real name is Ilerioluwa, meaning the promises of God. When he started his music career as a Christian singer, he tagged himself Imole, meaning light. He changed his name to Mohbad after carelessly taking the cult leader as a role model. Once he got caught in the snare laid by the evil squad, he was murdered before he could retrace his steps. Is that true? Who is your role model? That is my question. His parents are now gnashing their teeth, shifting blames. As a parent, how are you raising your own children? A question. Our parents là ń bẹ̀rẹ̀ wa léèrè. Ẹ̀yin nìkan kọ́ ló bá wí, ó bẹ̀ mí náà wí. Ọkàn mi, ó sẹ́wó mọ́ mi lára. Gbogbo àníjọ ń bá wí. Child, why on earth would you abandon God? Is it true? Ṣé Mohbad ò rántí Ọlọ́run? I don't know. Mohbad was buried at the age of 27. Few weeks ago, 19-year-old boy was reportedly buried in his father's compound after being shot dead by rival cultists. 4 weeks ago, a fresh graduate
of a university in Lagos, aged 21, was supposed to follow her parents home after the convocation ceremony, but she insisted on staying back for some wide celebration. But by 5 a.m. the following day, she was found dead, half buried, without a private nkankan and a city. Okay? A girl of 18 told her parents that she wanted to go and see her classmate. 3 hours later, her body was dumped in front of her father's house in a pool of ẹ̀jẹ̀ by her Yahoo boyfriend. As parents, 1. When last did you see your child in school, including university, polytechnic, etc.? That is the first question. 2, who are your child's friends? Ǹjẹ́ màwọn ọ̀rẹ́ ọmọ yín? Ìbéèrè àkọ́kọ́, ọjọ́ wo, oṣù wo ńlẹ̀ ti lọ sí àbẹ̀wò fáwọn ọmọ yín? Àwọn òbí kan máa ṣe surprise visit. Ǹjọ́ wo lẹ́yìn ti ṣerú ẹ̀ fọ́mọ yín tó yẹ pé kò expect yín pẹ̀ ń bọ̀, ẹ kàn lọ school wọn, ẹ wá béèrè ẹ̀ pé kán bá yín. Because ọ̀pọ̀lọpọ̀ ọmọ tẹ́ ẹ fi sílé ìwé ni wọ́n ń fọ́ọ̀mù. Wọn ò ṣe bí ẹni pé nù kòkò dúdú lẹ̀kọ́ funfun wọn ti jáde. Wọ́n ń ṣe bí ẹni pé nù kòkò funfun lẹ̀kọ́ funfun wọn ti jáde. Because ayé tí wọn ò gbé ńlé ni wọ́n ń gbé ńlé ìwé. Ìmúra tí wọn ò mú ńlé ni wọ́n mú ńlé ìwé, tí wọn ò jẹ ńlé ni wọ́n ń jẹ ńlé ìwé. Aṣọ tí wọn ò wọ̀ ńlé ni wọ́n ń wọ̀ ńlé ìwé. Ní tí wọn ò ṣe ńlé ni wọ́n ń ṣe ńlé ìwé. So ọjọ́ wo lẹ ti lọ wo àwọn ọmọ yín? Lọ́jọ́ wo? Ǹjẹ́ ẹ mọ àwọn ọ̀rẹ́ tí wọ́n bá rìn? Irú àwọn ọ̀rẹ́ wo? Sáwọn ọ̀rẹ́ tẹ́ rí pé wọ́n lè túnlé ayé wọn tò síwájú sí ni àbí wọ́n bàjẹ́? Ńbo lẹ́yìn gangan bá pèlè ilé ayé wọn dé? Ọ̀rọ̀ wo lẹ̀ ń bá wọn sọ? Àbẹ́yìn náà wà nínú àwọn òbí tí ń retí owó látọ̀dọ̀ ọmọ tó wà nílé ìwé. Arírù wọn tó pọ̀. Ọmọbìnrin tí ń bẹ nílé ìwé tí ìyá rẹ̀ ń fún prẹ́yọ̀ pé owó pọ̀ lọ́wọ́ nǹkan sẹ̀ǹdì owó sóhun. Clear expect. Ńbo ló ti fẹ́ rí ọmọ tí ń kàwé lọ́wọ́? Sórílẹ̀-èdè Nàìjíríà náà ti dàbí abroad ní téèyàn lè ṣiṣẹ́ kó máa kàwé. Ìkẹta, why does your child return home late, especially at night, and you don't query him or her? No questions. Welcome náà ni. Ẹ ti dáná oúnjẹ kó tó dé kọ̀ọ̀kan. Káàbọ̀ ọkọ mi wá jẹun náà ló tún kù. Irú ọmọ wo lẹ̀ ń raise? Láyé àtijọ́ kò rọrùn fún wa láti wá girlfriend wa lọlé. I've been saying it on several occasions. Láyé lẹ́tà ẹ̀yin tá a jọ kọ́ àmọ́ra wa náà. Mo dẹ̀ ti sọ́tò díẹ̀ sẹ́yìn pé ìwọ tó fẹ́ rí girlfriend yẹ church láti rí ní night fijing. Láti débẹ̀ before 10, láti ríra wa before 12. Aago 12 láti sìn máa bẹ̀rẹ̀ kérúbù àti séráfù. Àwo ti lọ sùn sábẹ́ ṣíà. Ìgbálẹ̀ wọn ò fi mọ wá rú wa jáde. Ẹ̀yin ọmọ burúkú ṣebí àdúrà lẹ́wà gbà oorun lẹ́wà ń sùn ẹ dìde. Wọ́n fẹ́ gbàrú wa jáde. So 4. The hairstyle, dress, necklace, tattoo, etc. that your child asks, what does it mean? You parents, à ń béèrè lọ́wọ́ yín. Àwọn aṣọ táwọn ọmọ yín ń wọ̀, ǹjẹ́ ẹ mọ wọ́ọ̀tì ẹ̀? Góòlù tí wọ́n ń lò, dáámọ̀ndì tí wọ́n ń fi sọ́rùn, òòkà dáámọ̀ndì tí wọ́n ń lò, aago tí wọ́n ń lò, ǹjẹ́ ẹ mọ wọ́ọ̀tì ẹ̀? Fóònù tí ń bẹ lọ́wọ́ wọn, ǹjẹ́ ẹ̀yin gangan lè afford ẹ̀ fún wọn? Ṣé wá béèrè ibi tán ti rówó láti mọ̀ rà á? Because iPhone 15 ti jáde 2 million plus or so. Majority àwọn ọmọ yẹn ló ti rà á. Ńbo wọn ti rówó? Ǹjẹ́ ẹ béèrè lọ́wọ́ wọn?
ọmọ tí ò tí ì jáde iléèwé tó ti ń lo iPhone 13 Pro 14 Pro ǹjẹ́ ẹ rántí béèrè lọ́wọ́ wọn? No. Welcome ọmọ mi náà ni tó bá rí fóònù tọmọ mi ń lò. Okay? So tattoo ti ń bẹ lára wọn ǹjẹ́ béèrè ìdí tán fi ń eléyìí tó jóbìnrin lu etí láti bí dé ìsàlẹ̀ ni gbọ̀n yọ́dẹ̀ tó gbogbo ẹ̀sìn náà ni ìmíì tún lu mú ìmíì tún lu ẹ̀kẹ́ ìmíì tún lu gbọ̀ndò ìmíì tún lu òkè ojú ìmíì tún lu dodo. Ẹ béèrè lọ wọn Ọlọ́run ní jábúrò sàwọn ọmọ wa ìgbà tí nǹkan bá ṣẹlẹ̀ náà látó máa ń rántí látó máa ń ronú jinlẹ̀ kó tó ṣẹlẹ̀ à kì í prevent. Àwọn ọ̀jọ̀gbọ́n dẹ̀ ní prevention is better than cure. 5. When last did you check your children in their room at night? Ìyẹn ti pọ̀ jù because ọmọ mi fẹ́ lọ sùn lọ́dọ̀ ọkùnrin ó máa dágbére fún mọ̀mọ́ ẹ̀. Bàbá ẹ̀ ò gbọ́dọ̀ mọ̀ pọ́ lọ o mọ̀mọ́ ẹ̀ ni ó ṣílẹ̀kùn fúngbà tó bá dé ìdájí mọ̀mọ́ ẹ̀ ni ó tilẹ̀kùn gbà tó bá lọ. Bí ó bá sílé tí bàbá bá béèrè mọ̀mọ́ ni ó sáré dáhùn wípé ó ti sùn. Bí bàbá bá dénú létí ọba and again bàbá mi ò ní lè gbẹ́sẹ̀ mọ́ á ló ti sùn náà ni. Bó bá jẹ́ bàbá tó wọ yàrá ẹ̀ tí ọba ìyálẹ̀ excuse tí ó fún náà. Ó lè pé ó sọ pé òun àtàwọn ọ̀rẹ́ ń fẹ́ kàwé níbì kan ìní máa ń bí orin bàbá ló lọ ọmọ òwe bàbá ló lọ ọmọ òwa lọ́jọ́ àbòsí o ìyá ló lọ ọmọ ìyá ló lọ ọmọ òwe ìyá ló lọ ọmọ òwa lọ́jọ́ ìnáwó bàbá ló lọ ọmọ. Tọ́rọ̀ bá ti kun owó níná ẹ máa rántí àwa bàbá bó bá ti di kásàbòsí babẹnu tètè lọ bá kó tó lọ o bó bá yìí lọ ní ìsinmi àṣẹmí lówó kankan o ọmọ dùn lẹ́nu yín. Ọjọ́ wo lẹ ti lọ wo yàrá wọn ṣán ti sùn ṣé bó ṣe yẹ kán sùn náà ṣe sùn. Sọkùnrin àtobìnrin ọjọ́ sùn yàrá kan náà bọ́n bá jọ sùn yàrá kan náà by mistake because majority wa ló ṣe bẹ́ẹ̀ rí àwa 4-5 pẹ̀lú àwọn òbí wa jọ sùn yàrá kan rí kò sí kàrámọ̀ kankan bẹ́ẹ̀. Bọ̀táyé dáńgbà yẹn ayé tó jẹ́ pé bẹ́lẹ̀ tó jóbìnrin nínú wa bá múra akọjú sẹ́gbẹ́ kan ni kò sẹ́ni tí fẹ́ wo ìbíǹbí ìyá rẹ̀ tàbí tí bá bẹ́ẹ̀. Ó yà kọjú sẹ́gbẹ́ kan ni tàbí kó jáde náà bá ti wẹ̀ tán. Kò rí bẹ́ẹ̀ mọ́ nísìnyí. So 7. Why are your child's eyes sometimes red? Ìgbà tí wọ́n bá ti mu tó tí ọ̀yẹ́ kan mu tán ojú ọ̀wà pọ́n bí ẹ̀jẹ̀ ṣe é béèrè lọ́wọ́ wọn kí ló mójú ẹ̀ pọ́n báyìí ṣé nǹkan kó sí ẹ lójú ni ṣé nǹkan gún ẹ lójú ni wá jẹ́ ń wo bóyá from there lè gbóòórùn látẹnu wọn ẹ lè mọ bẹ́ẹ̀ sì fẹ́ kọ̀ṣàn ẹ̀ kò sọ ọmọdé tí ì fẹ́ ṣe bẹ́ẹ̀. Ìgbà tí tèmi fẹ́ wáyà institution mo pè jókòó àwọn òfin kan ń bẹ tí mo fi lè kọ́ lọ́mọ láyé àtọ̀run. Àkọ́kọ́ ǹjọ́ tí n bá ti ráre tí mo rí tàtú ń bẹ èso ọmọ mi mọ́ ǹjọ́ tí wọ́n bá ti ń kẹgbẹ́ òkùnkùn tí wọ́n bá ti dárúkọ ẹ èso ọmọ mi mọ́ wọ́n wá náà jalè ń bì kan onípín bẹ́ẹ̀ onípín bẹ́ẹ̀ ṣùgbọ́n wọ́n kó ọmọ èso ọmọ mi mọ́. Ǹjọ́ tó bá ti ń kánjú tọ́wọ́ ọlọ́pàá bá ti mú ọ tọ́wọ́ ọlọ́pàá bá ti tẹ̀ ọ èso ọmọ mi mọ́. So àdéhùn ni kó tó lọ láti lé ṣùgbọ́n lẹ́yìn ẹ̀ o tẹ́bi ọba ti pa wá tá a wà lébi ò lè pàwọ́ náà tó fi jáde. Ṣùgbọ́n má rí àwọ̀ òbí ẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó ti yó tán tó ti ní tán rí wa gẹ́gẹ́ bí aláìní lélẹ̀ tó túmọ̀ sí pé bó bá nídìí nǹkan lọ́sẹ̀ tí ń bọ̀ sọ fún alẹ̀ lónìí
kì í sí pé kò kàn pé wá ń pè pàjáwìrì pé dáàdì mo ní nǹkan báyìí lọ́la mọ́ èmi mo ní nǹkan báyìí lọ́la o a lè má dán ọ lóhùn o because kì í ṣe pé agbègbè owó sẹ́ẹ̀kù lè ta fẹ́ ká ń bẹ̀ but we will work towards it. Inform us ahead we work towards it. ìṣègbà tó bá tán lọ́wọ́ ẹ̀ ni wàá yẹ̀ sọ pé ó ti tán lọ́wọ́ ẹ̀ no wàá ti máa inform wa sẹ́yìn oúnjẹ mi ti kú báyìí o owó ọwọ́ mi ti kú báyìí o mo ti ẹ̀ jẹ́rìí tọ̀dọ̀ mi yóò screenshot account balance ẹ̀ ni yóò send ẹ̀ yóò snap kété wà wá kété rice wá kété nǹkan kan wà yóò send ẹ̀ o ní láti sọ̀rọ̀ ọkàn máa rẹ́rìn ni. so àwọn ìbéèrè pàtàkì là ń béèrè lọ́wọ́ ara wa. So what is your child doing, or who is he or she calling at midnight? I'm very sorry about that too. It's very very difficult for us to know that one. Your child can be on phone and you be asking him or her pé ta ló ń bá sọ̀rọ̀ kò rọrùn mọ́ láyé sìn. àwọn kan wà tó ṣe manage àwọn kan wà tí ò ṣe manage because tó bá ló ń bá èèyàn sọ̀rọ̀ ẹni tó bá sọ fún ọ pé ó ń bá sọ̀rọ̀ náà ní ń bá sọ̀rọ̀ lùsọ̀pọ̀ rẹ̀ nǹkan ni sọ béèrè pé kí náà ń sọ ni. 7 where are your okay mo fo 6 tẹ́lẹ̀ ní ẹ má bínú. 8 what caused changes in his or her voice, itinerary and behaviour from time to time. sáwọn kọ̀ọ̀kan ni wọ́n máa ń ṣàkíyèsí yẹn ìṣesí wọn ìṣesí ọmọ wa ìsọwọ́ gbé apá nígbà míì tẹ́ bá ń bá sọ̀rọ̀ ìsọwọ́ fèsì bẹ́ẹ̀ bá ń pè sákíyèsí ojú ẹ̀ nígbà tẹ́ bá sọ̀rọ̀ fún tàbí tẹ́ bá sọ̀rọ̀ sí reactions ẹ̀ mélòó nínú wa ló ń wò ó tá a bá wá ń wò ó mélòó nínú wa ló ń correct ẹ̀ tí ò bá dáa tàbí tó bá kù díẹ̀ káàtó. 8 okay ìkẹjọ nìyẹn. 9 when last did you check the bag he is carrying up and down. Very very important one because bag tán lò ní ìsinmi cross bag àti lóru ẹ̀rí ní iléèwé ńgbà náà ṣùgbọ́n tá a bá ń lọ school nìkan ni lẹ́ni everywhere tán bá ń lọ everywhere you go wàá rí cross bag ṣẹ́ẹ̀tì wo ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ rí majority tí wọ́n máa ń kó síbẹ̀ ọmọ ń jẹ́ àáké yùtí ọmọ ń jẹ́ àwọn àdá àléwọ́ kékeré ọmọ ń jẹ́ àwọn ìbọn aṣoro ọmọ ọ̀bẹ aṣoro ọmọ ń jẹ́ àwọn ìbọn ìléwọ́ ńgbà míì ọmọ ń jẹ́ àwọn nǹkan tí wọ́n fín símú àtẹ́lẹ̀ tí wọ́n mu lọ́pọ̀lọpọ̀ gbà àwọn míì dẹ̀ ní fóònù lásán wọn ń kó síbẹ̀ so ó wà láàrin ara wọn ni tí ẹ pè wọ́n lọ́jọ́ kan and again eléyìí tó bá ti ń kíìpù báàgì yẹn jù ìmí ìlédè kọ́ sọ sórí tébù kò ní skeleton cupboard kò ní nǹkan mọ́jà gbọ́ ńbẹ̀ kò ní nǹkan mọ́rì kò ṣeé rí ńbẹ̀. ẹ drag ẹ̀ mọ́ lọ́rùn ọjọ́ kan ẹ bá ṣàwàdà ọ̀gbẹ́ni olówó lọ́wọ́ wá fún mi lówó wá yá mi lówó tó kété bá dàgbọ́ mọ́ ọmọ ẹ̀ láàmú ẹ̀wọ̀n tí bẹ́ẹ̀ nu báàgì ẹ̀ bí àwàdà tẹ bá dẹ̀ kó jáde ẹ wò ó eléyìí tí ò bá tọ̀nà ń bẹ advice ẹ bá sọ̀rọ̀ gbogbo àná kan náà máa ń kó gíbọ ọmọ lórí. so ìkẹwàá when last did you check his or her phone under the bed his or her wardrobe ìyẹn wà important. fóònù nìkan la lè mọ̀ láǹfààní àti wò because wọ́n ti lọ́ọ̀kẹ́ lóríṣiríṣi ọ̀nà nǹkan bá fẹ́ kó rí ni wàá rí mbẹ̀ tó bá fẹ́ wá yẹ fóònù wọn wò exactly what do you want to check? Is it the numbers or the chatting or the applications? Parents mélòó lọ́dọ̀ application kan máa yàtọ̀ sí kan so what do you really want to check? àbí Facebook chat?
ṣùgbọ́n bẹ́ẹ̀dì wardrobe you can surely check that ńgbà tán ò bá sí nílé. wọ́n yàrá ọmọ ẹ wọ abẹ́ bẹ́ẹ̀dì ẹ̀ wo gbogbo tó wà nínú ilé because ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀mọ̀pọ̀ máa ń ní nǹkan ìjà lọ́wọ́ ọjọ́ táwọn ọlọ́pàá wá délé ló tó mọ̀ ní ó máa tẹ́wọ́ pẹ́bẹ́ ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀mọ̀pọ̀ máa ń mọ̀múkùmù o ǹjọ́ táwọn NDLEA tọpa ẹ̀ délé náà ni wọ́n rí ní ó máa tẹ́wọ́ pẹ́bẹ́. So that is for that wọ́n náà gbé mo ti ka mẹ́ta ó wá kù méjì péré and that is jẹ́ nkọ́kọ́ ka kọ́lọ́mù ó kìlọ̀ fọmọ rẹ̀ ìlú ti ro by Lérè Ọláyínká. ẹgbẹ́ mọ́bìnú tẹ́ bá ń rí o èmi ni mò ń ka ń tẹ́ ẹ kọ́ o. Only there is a song we used to sing during Egungun festival in Okemesi Ekiti then. Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o òní àrò kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ Okemesi nìkan kọ́ lẹ tí ń kọ́ àwa náà mọ̀ ọ́ kọ́ lọ́dọ̀ wa. Parents should warn their children today will be brutal. That's usually at the tail end of the masquerade festival when all the senior and traditional masquerades must have retired to the grove Igbogbale. And there will be likelihood of the festival becoming rowdy. Nígbà tán fẹ́ jagbo táwọn ọmọ kékeré fẹ́ sọ di ìmọ̀ àwọn eégún àgbà jẹ́jẹ́ ní tiwọn nígbà táwọn bá kú lójú agbo táwọn ọmọdé bá wọn gbójú agbo. Parents, especially mothers, will be out seeking for their children, especially those of us that were in our teens. That song is what I have to come to sing to parents of today, especially the mothers. Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o ìlú ti ro. Parents should warn their children. The society is now brutal. Cultism and hard drugs are the major evils driving the children of nowadays. They are the foundation of the criminalities of today. Cultism and hard drugs are also the foundation of some of the quick wealth being displayed today. Under the guise of Yahoo Plus. Under the guise of Yahoo Plus, music, skit making, etc. Most of the killings that are categorized as ritual kpayin are actually done for organ iyokuro, which is the source of wealth of some of the boys being regarded as Yahoo Plus. And beyond the quick wealth is death. I said it earlier. Ẹni tí bá ń kánjú owó ò ń kánjú wá kú. Yes, death. Because there is no free gift from the evil. Èṣù ló ní ká fòyàn ní apá àtọ́kí ká fi gbòdìdì màlúù. Èṣù ló ní ká fòyàn ní táyà kẹ̀kẹ́ ká fi gbẹ̀rùn pléènì. If you are a cultist, the probability of getting kpayin by rival cult groups is like ikú itself. And if you are doing oògùn olóró egbòogi olóró trafficking, the probability of kpayin of kíkú is same. Meanwhile, the two are like siamese twins. They go together. Ó dàbí ìbejì méjì tán lẹ̀ papọ̀ mọ́ra wọn wáyé ni. Ibi tí Táyé bá ń lọ Kẹ́hìndé ń lọ o. Mi ń lọ òsì ń bẹ̀ o, kò sẹ́ni tó lè padà láàrin wọn. Okay, sadly, how many parents are warning or counseling their children? What most parents are interested in is the money coming from their children, not the source. Owó tí ń wọlé làwọn ń wò. Ọmọ mi ti ń gbọ́ pẹ́ o. Pastor, ẹ bá ń pray fún ọmọ mi. Bí ọ̀nà ẹ̀jẹ̀ rẹ̀ kọ́mọ́ dì í. Nbí tálànù rẹ̀ wà kọ́mọ́ kù.
kán máa sanwó ọmọ mi dáadáa ok ibi tó wo ti ń wá gangan wọn mọ́ ọkọ mi ọmọ rí ṣe ni ọmọ iléèwé ok ọmọ òsì àgbàfọ̀ òǹkà sọ wálé ẹrójú olè ẹ̀ mú nìyẹn. Your children who is not a dry cleaner is bringing used clothes to the house. I am sure many of us have forgotten the story of Ulster Onowa, the 21-year-old undergraduate who was spying by her boyfriend who goes by identity Killer Boy. Ngbà téèyàn jẹ́ Killer Boy tó yàn lọ́rẹ̀ tó láfẹ̀sọ́nà rẹ ni. Okay? Killer Boy stabbed Ulster Onowa. Killer Boy gún Ulster Onowa, his girlfriend of 3 years, títí tẹ̀mí fi bọ́ lẹ́nu ẹ̀ in Lagos. Her òkú body was found after her family noticed she was missing. Funny, Ulster was described as Instagram influencer. Whatever she was influencing, I don't know. Àwọn wo ni Instagram influencer? Majority wọn bí kan ó gbèdì síta jó, bí kan ó ṣe nǹkan kan máa wọ bèrè sí à kí oúnjẹ ọmọ wọn máa fi langbalangba káàkiri kan máa jẹ àwọn yẹn ló máa ní likes jù. Àwọn yẹn làwọn èèyàn máa ń wò jù, especially àwọn ọkùnrin ńbẹ̀ lámà rẹ́rìn kéékèèké àwọn yẹn ló máa ń ní millions of views. Kì í ṣe ibi tá a ti ń sòótọ́ ọ̀rọ̀, kì í ṣe ibi tá a ti ń bá wọn sọ̀rọ̀ tó máa wúlò fúnlé ayé wọn. So, Killer Boy confessed and admitted to the crime via his Instagram handle, promising to turn himself into the police. Up to today, has he done that? Has he been arrested? Ṣé wọ́n rí ẹni àríkọ́là àmọ́ lójú níbi ọba rí gbákọ́lù tó máa rámì? Okay, Ulster's mother was everywhere crying for justice. Kí nìyẹn túmọ̀ sí? Ni pé ọ̀pọ̀lọpọ̀ òbí ló wà ní pòsíṣàn tí ìyá Ulster wà. Wọ́n ti lu ọmọ wọn. Ọ̀pọ̀ nínú wọn ò tí ẹ̀rọ mẹ́ẹ̀. Ó kéékèèké ó fẹjọ́sùn ó lọ police station táyà. Ó lọ orí rédíò ó lọ tẹlifíṣàn ó lọ nú ìwé ìròyìn. Ngbà tí wọn ò rí wọn náà padà ọmọ ẹni kú sànjọ ọmọ ẹni nù lọ àti méjèèjì wo ló wá sàn bẹ́ẹ̀. So, the same mother who did nothing when her daughter was living large, riding Mercedes Benz, ọmọ kéékèèké àwa táwọn iṣẹ́ lójú méjèèjì gan orígun, and showing videos of herself in different hotel rooms. The same mother whose daughter was dating a guy with alias as Killer Boy. Obviously, Ulster's mother has been forgotten, just like those of many others before her. Others have been happened after her. Today, like Ulster's mother, Mohbad's mother is shedding crocodile tears, mourning a child she abandoned for 15 years. The same child she never bothered to keep alive and didn't even know was alive for 15 years. Mohbad's mother wants justice on the death of a child she didn't care for, and she wants the public to sympathize with her. Perhaps Mohbad could have lived if he had motherly care and counseling. The guy truly need that, of course. Even Mohbad's father, who raised him alone, is not without blame. Or what manner of father will send his son to school and the son will come back without a certificate and they won't ask questions? O lè parọ́, o lè náà ti release result àwọn. When Mohbad ran away from Osun State Polytechnic Esaoke in 2016, did his father bother to find out why? Nígbà tó drop out tí ó lọ school mọ́, kí ló dé tó fi lọ ǹjẹ́ mọ̀? According to Mohbad himself, he didn't attend classes and he was doing yahoo and taking drugs, and his father did not know. Àgbà tí ọ̀kẹ́ ń sọ̀rọ̀ yóò kẹtàn sáré ní ìparí ẹ̀. Okay, today too, the youths are on the streets
demanding justice for Mohbad. Justice, yes. If Mohbad was pààyàn tó bá jẹ́ pọ́n pani is ẹni tó pa must be found and made to face the full wrath of the law, no matter how highly placed. But didn't some of these same youths turn themselves to Malians, dancing to Naira Marley songs with lyrics like "How many men have I put on the ground? Shoot in Amiri like K-Flock. How many men have we sent to Baba God?" K-Flock mentioned in that song was a rapper in New York who was arrested on Christmas Eve for the December 16, 2021 pípa of a 24-year-old man outside of a Allen barbershop. Flock yìnbọn fún Oscar Hernandez after arguing with him in the neck and back. And authorities believe the shootings is connected to gang activity. Oscar Hernandez was said to be wearing a $1,000 Amiri jeans when he was yìnbọn fún by K-Flock. But our Malian youths dance to songs like that without being interested in deep understanding of their lyrics. Today, their cries for justice for Mohbad. I join in that cry for justice too, but most importantly, I join in calling on parents to pay more attention to their children because there are millions of Mohbad among them that we must not cry for justice for in future. Kọ́lọ́mù ó kìlọ̀ fọmọ rẹ o, ìlú ti ro o. Ọláyínká writes from Irúnmọlẹ̀ Avenue, Òkè Àgbọ̀nà, Òkè Mẹ̀sí Èkìtì. God bless you, Mr. Lere Ọláyínká. Èmi yìí sẹni tí gbogbo ológo mọ́ tiẹ̀ o. Táwa kàbí táwa síbi ẹni pé àwa la kọ́ táà ní fún ẹni tó kọ́ ní no. Now ẹ jẹ́ kí n wá ka ilé ìtọ́gbẹ̀yìn tí ọmọlúbìnrin Òwu, ọmọ ìsàlẹ̀ Èkó pàtàkì, my very good brother. Ó náà sọ̀rọ̀ fakòmọ̀kùn ọ̀rọ̀ jáde. Ó ní I sincerely sympathize with the loss of life of a young musician artist named Mohbad. May his gentle little soul rest in peace. However, 1. This should be a lesson to all parents who are carelessly exposed their parental negligence to their children, leaving them to cater for themselves and thereby end up in hands of bad gang. Àwọn òbí tá bímọ sílẹ̀, àwa ló yẹ ká gbọ́ àtijẹ àti mu wọn. Bí ó bá tó, àwọn ọmọ mọ̀ pé ó tó, kì í ṣe ńgbà tá a wá fi ojúṣe wálẹ̀ pátápátá tá a bìlí pé ẹ wo ẹ sọ́ọ̀sì fúnra yín jàre bẹ́ẹ̀ bá lè jẹun ẹ jẹun bẹ́ẹ̀ bá dẹ̀ jẹrin ọwọ́ tó bá dilẹ̀ èso wàṣẹ fún wọn. Number 2, there is need for the government agencies on drugs, the NDLEA, to improve in their quest to ensure a more proactive search in all crannies of the countries in conjunction with custom, with a view to deny any form of drugs-related substance are banned and denied from entry through the all borders of Nigeria, as this will further reduce the intake of this harsh substance into the hands of our children and indeed anyone in the country. Very good and vital point. Gbogbo egbògi olóró tí wọ́n sọ nípa rẹ̀ táwọn ọmọ mọ̀ yìí tí òpònú ara wọn sọ wípé báwọn ò bá mú àwọn ò lè kọrin ọ̀lẹ́bùn ló múrin kọ o. Lóòótọ́ la aláwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó ẹgbẹ́ tí wọ́n bá gba ògógóró ojú iná ságbárí wọn ò lè fẹ́ wọn lè bọ́ sí di mic láì ṣe pé wọ́n ń wá àwọn èèyàn lásán nínú rédíò. We've seen many of them. Ká tó wá sọ pé tẹlifíṣàn, èmi àkàndá ọ̀rọ̀ Awíkonko lélẹ̀ may mu anything yàtọ̀ sẹ́lẹ̀rìn dòdò jẹ̀díjẹ̀dí ń ṣe mí mo ṣe wà yìí ní ìdẹ̀ fẹ́ràn nǹkan tó korò.
ìgbà tí ọ̀rọ̀ máa ń wù mí sọ dáadáa nígbà tí èrò bá pọ̀ jù mo máa wà motivated. Along the journey of my career mo tún wá build ara mi pé kò dìgbà tí èrò bá pọ̀ kí n tó sọ̀rọ̀ bó ṣe yẹ kí n sọ̀rọ̀. I shouldn't reduce my morale whether èrò pọ̀ o tàbí èrò ọ̀pọ̀. So mo máa keep spirit mi alive. Kó jẹ́ èèyàn mẹ́ta ló wà lórí ìjókòó so far tó jẹ́ pé wọ́n sanwó fún mi láti wá ní tàbí mo voluntarily sọ pé mo fẹ́ wọ́n ní kí n wá bá wọn ṣe mo dẹ̀ sọ pé ok màá bá ń ṣe. Bí mo ṣe máa sọ̀rọ̀ téèyàn 200,000 bá jókòó ni mo ṣe máa sọ̀rọ̀ téèyàn 10 bá wà lórí ìjókòó. So kò dìgbà táwọn ọmọ yìí bá mú nǹkan kí wọ́n tó lè kọrin nonsense ni wọn ò ronú ni. And again inú gọ́ọ̀mẹ̀ntì dùn sí I can tell you that categorically pé inú ìjọba dùn sí báwọn ọmọ wa ṣe mú egbògi olóró why torí pé wọ́n rí owó gbà níbodè ń bẹ̀. Àwọn egbògi ìbò ní ṣe ń wọlé sí Nàìjíríà àwọn wo ni ń kó wọlé àwọn tó lówó lọ́wọ́ ni wọ́n ń kó wọlé tán fi ń ṣe business because níbẹ̀ làwọn èèyàn ti ń rówó gidi. Àwọn ọmọ tí wọ́n ń ra yìí wọn kì í rà lórí igbá wọ́n lè mọ́ rà lórí igbá. Àwọn gáìsì àwọn olórin yẹn wọ́n ti láwọn tán máa gbé fún ní bọ́ndù àwọn yẹn ló máa lọ síbi tán bá ti ń ṣe show. Àwọn gáìsì tó ń rà kálukú ti mọ bọ́n ṣe ń porúkọ ìtàn bá fẹ́ rà á tí gọ́ọ̀mẹ̀ntì bá nìkan ṣe lóòótọ́. Àjọ NDLEA gẹ́gẹ́ bí Ọmọlúbẹ̀rin ṣe sọ kan iṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn custom ẹrù tó fẹ́ wọlé láti border ẹrù tó fẹ́ wọlé láti wharf ẹ yẹ̀wò fẹ́nẹ́fẹ́nẹ́ ẹ̀ ń tẹ́ bá rí i pé ó gbé gbòógì olóró ẹ sá sẹ́wọ̀n àbí ẹ fáìní ẹ̀ lówó tí ò ní lè rí san ẹ sá sẹ́wọ̀n. Ìgbà yẹn la tó lè tún ayé àwọn ọ̀dọ́ wa ṣe o kò sí ẹni tí yóò rí nínú wọn. Ibi tí mo ti mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì ní interest nínú ẹ̀ ò ní wípé láti ìgbà táwa gan ti ń gbọ́njú náà ti ń polówó sìgá. Jayé orí yẹ pẹ̀lú sìgá ẹsẹ̀ mú o jayé orí yẹ pẹ̀lú sìgá ayé òun náà ń jẹ lẹ́yìn sí àṣekára tó sì fẹ́ gbádùn ara rẹ pẹ̀lú sìgá SM tó wà nínú kọ́bọ̀ 17 ní pálí alábọ́dé wọ́n ń polówó. Lẹ́yìn ẹ̀ náà máa wá fi sí àjọ elétò ìlera ṣèkìlọ̀ wípé sìgá mímu a máa gé ẹ̀mí ẹni kúrú. Smokers are liable to die young. Then why are you selling it? Why do you approve it? Why do you allow it to be in our society? Ìgbà tẹ́ mọ̀ wípé a máa gé ẹ̀mí ẹni kúrú ẹ̀yin dẹ̀ gbá wọlé ẹ̀dẹ̀ jẹ́ kán máa tà á ẹ̀dẹ̀ wá wò ó ní tí ń gbẹ̀mí wọn yìí kì í so owó púpọ̀ o èèlò náà ń ta sìgá. Ẹni tí ò lówó páálí lè ra ẹyọ ó lè máa ra ẹyọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náírà kan náírà méjì 50 kọ́bọ̀ náà ìsìn sìgá 50 náírà máa wà. Bí a wá sọ pé nǹkan wọn tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ a máa rú ní 100 náírà. So mo agree pẹ̀lú Ọmọlúbẹ̀rin. 3. If necessary, I think cultivation of weed, igbó, ganja, or related hard sniffing leaves should as well be banned by law, though weed was said to be a herbs, but still the misused or misapplication serves as enough grounds to ban it completely in Nigeria. Well, àwọn NDLEA wọn a máa yínú gbó káàkiri ńgbà náà tán mọ́ mú àwọn tó bá gbin gbó. Ṣùgbọ́n as corrupted as this country is, kò sí nǹkan tí ó jẹ́ èèwọ̀ òfin lónìí tí àti ìmọ̀ ṣe. Do you know what I mean by that? Ọ̀pọ̀lọpọ̀ mọ́tò 90 to 95% mọ́tò tí ń rìn lójú òpópónà ní òníwèé. Almost 70 to 75% drivers ní òní driving license. Èèmù wọn ni pé táwọn bá ti ráwọn ọlọ́pàá táwọn bá ti dáhùn dúró táwọn bá ti kẹ́rù òfin táwọn bá ti kẹ́rù
ẹrù bìrìbìrì kan sanwó fún custom wọ́n á park jẹ́jẹ́ fúnra wọn wọ́n park wọ́n lọ fún custom lówó. driver tí ń bọ̀ tó kẹ́rù tí ò dẹ̀ ní license á park sọ́nà jíjìn réré á fẹsẹ̀ rìn lọ bá road safety yóò fowó sáàrin ìwé àlòkù tó wà lọ́wọ́ ẹ̀ yóò fún wọn ẹni tó wà nínú mọ́tò yóò yọ owó láàrin ẹ̀ yóò dáwé padà fún. àwọn ọlọ́pàá tán bá yẹ̀wé ẹ̀ wò tíwé rẹ̀ ò pé because àwọn ọlọ́pàá náà máa ń yẹ̀wé wò èmi máa ń béèrè lọ́wọ́ wípé this is not your duty ntẹ́ èèyàn ò fúnni èèyàn kì í gbà padà ọlọ́pàá kọ́ ló fún wa ní particulars road safety ni. so police report wà láàrin ẹ̀ ntẹ́ ẹ lè yẹ̀wò ń bẹ̀ nìyẹn ṣùgbọ́n àwọn ọlọ́pàá ní excuse táwọn fi ń yẹ particulars wò wípé àwọn fẹ́ wò ó ṣe kò ń ṣe stolen vehicle they are correct. wọ́n máa ń béèrè license láti confam authenticity particulars ẹ̀ ṣé wọ́n gangan ló ní mọ́tò ṣé wọ́n ló níwèé ìdí tó fi ràn mọ́ra wọn nìyẹn because tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọlọ́pàá ò lẹ́tọ̀ọ́ láti béèrè license àwọn kọ́ ló fún wa ní license until tí mọ́tò bá jáàmù wọ́n á béèrè lọ́wọ́ ẹ̀ tán bá débẹ̀ o wọ́n á béèrè ṣó o ní license kó o tó gbé mọ́tò sójú ọ̀nà láti fi róòpẹ́ láti fi rówó gbà náà ni. ìwé ẹ̀ ọ̀jẹ̀ ní òṣùgbọ́n rí i pé wọ́n ló ní tó o lè kó ń bẹ̀ láì fún ọ lówó. road safety tí license ẹ bá ti dí òtàbó ò ní license lọ́wọ́ they will collect money they allow you to go especially àwọn transporter kì í ṣe pé mò ń bá yé wọn jẹ́ reality ni gbogbo ala corrupt ní Nàìjíríà. àwa tí wọ́n yìí sábà lè lọ́wọ́lọ́wọ́ mú ni private cars because majority private cars tí ń bẹ lójú òpópónà tí ń rìn lójú òpópónà ń lò ní driver license iná dẹ̀ níwèé wọn tó pé wọn ò fẹ́ embarrassment. private cars tí ó bá níwèé ẹ̀ lè rí kan gbé sójú ọ̀nà long journey wọ́n lè wá láàrin ìgboro ṣùgbọ́n pé náà wá gbé láti Ìbàdàn lọ sékòó wọ́n mọ̀ pé máa lè dá wọn dúró ṣùgbọ́n náà wá gbé láti Ìbàdàn lọ sí Àbújá wọn ò tó bẹ́ẹ̀. so lélẹ̀ tó túmọ̀ sí wípé amọ̀ntọ́tọ́ ní Nàìjíríà ṣùgbọ́n a ò kì í ṣe. so n tí mo bá débẹ̀ ni wípé àwọn NDLEA ìpayà ni wọ́n máa ń jẹ́ fáwọn àwọn agbègbó tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣùgbọ́n nísìnyí kò rí bẹ́ẹ̀ mọ́. àtàwọn amúgbójọ ń sọ̀rọ̀ ẹni àtàwọn agbègbójọ ń sọ̀rọ̀ ẹni just fún wọn ní ṣíà tiwọn. drugs ìtàn ni wọ́n ń tà yìí àwọn ọlọ́pàá máa ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn NDLEA tán bá gbọ́ information pé wọ́n ń tà ń bì kan wọ́n á jọ lọ síbẹ̀ owó náà fẹ́ gbà ń bẹ̀. wọ́n á halẹ̀ mọ́ ẹni sìn wọ́n á dẹ́rù báyìí wọ́n á sọ pé àwọn fẹ́ kó ọjà yín nǹkankan wọ́n gbowó ńlá lọ́wọ́ yín wọ́n lọ. so àwọn yẹn náà ti wá ṣe níṣe wípé bọ́n bá ti kẹ́rù wọlé bẹ́ẹ̀ tán bá ti kọjá wọlé bẹ́ẹ̀ wọ́n yọ ti késàrì sọ́tọ̀ tàwọn NDLEA wọ́n yọ sọ́tọ̀ fún wọn ó lẹ́yìn tí bá wọn gbà á that's the reality. tá a bá fẹ́ fọ Nàìjíríà mọ́ tá a fẹ́ fọ orílẹ̀-èdè yìí mọ́ ẹ jẹ́ àjọ fọ́ mọ́ at the same time ẹ jẹ́ kálukú take part tiẹ̀. gbogbo àwọn government officials pátápátá ni wọ́n wà corrupted ẹlẹ́kajẹ̀ka custom wà corrupted police the same thing road safety the same thing. so kò síbi náà ti dá mi dúró tí mi ò ti ní park ṣùgbọ́n máa park pẹ̀lú ìbínú ni nítorí bá béèrè lọ́ọ̀ máa fi hàn ọ́ lẹ́yìn ẹ̀ don't ask me kí lè jẹ́ kù máa sọ̀rọ̀ gba orí ẹ̀ because tó bá béèrè lọ́ọ̀ mi pé kí n mọ jẹ kù tẹ́lẹ̀ ìwé mi pé everything ló pé gbogbo tó yẹ kí n nínú mọ́tò mo dẹ̀ máa ní mi ò lè bẹ̀bẹ̀ tó bá béèrè kí n mọ jẹ kù tó yọ sí mi lọ́rùn àìgbọ́n kí la fi ń ṣèsinmi mo lè fún ọ fúnra lára mi ṣùgbọ́n o ti dá mi dúró o ti ní síbùtù mi o ti wọnú mọ́tò mi o ti gbàwé lọ́wọ́ mi o ti gba láísẹ̀sì lọ́wọ́ mi má bá mi ṣàwàdà mọ́ kò ṣàwàdà mọ́. You are doing your job
ìgbà mi ti ń bá páàkì ẹlòmíì tó bá rí mi tó bá dá mi máa ní àánú ẹ jẹ́ kí n máa lò máa ní no he is doing his job let him do it. so ká ní bẹ́ẹ̀ náà ṣe ń ṣe sí ọ̀kọ̀ọ̀kan láàrin wa náà ṣe ń ṣe bẹ́ẹ̀ sí gbogbo èèyàn ni ìbá dáa. so ní kúkúrú èdè ìjọba àti NDLEA wọ́n lè jẹ́ káwọn tí ń gbégbó stop igbó gbígbé láti wáṣẹ́ mi ṣe tínú wọn ò bá dùn sí tí wọn bá rèrè ńbẹ tán bá jèrè ńbẹ. so ọ̀rọ̀ ọmọlúbẹ̀rin là ń sọ yìí o. for instance Yemen as a country does not allow any form of drugs even the smallest paracetamol from entry into their country, and so also in Australia there are some even a food items that was not allowed into that country, and so I don't see why such laws cannot be applied in Nigeria. Gbogbo wa la mọ̀fin Nigeria, gbogbo wa dẹ̀ la rúfin. 5. Nigeria government should as a matter of urgency ban any form of auxiliary training nurses, while anyone interested to be a nurse should sit for an exam and if passed proceed to school of nursing for a well-acknowledged nursing certificate, and any hospital engaging in training of auxiliary nurses should be banned and the hospital certificate be retrieved, including the medical doctors that own such hospitals, to forestall repeat of what accelerates the departure of late Mohbad in future. You are very very correct, but many counter against it. 1. pé kò gbọdọ̀ sí auxiliary nurse. There is no way we can do that. We can't. There must be auxiliary nurses, but well trained. Ntí gọ́ọ̀mẹ̀ntì lè ṣe ni wípé kí wọ́n mú license àwọn nurses wálẹ̀ pátápátá. Registration ní CAC ọlẹ́sì. Anybody tó bá fẹ́ register business ní ìsìn ọlẹ́sì. But registration àwọn iṣẹ́ àkànṣe jẹ́ kọ́ lẹ́sì. Ẹlòmíì lè register business, ó lè register business ní ó lè register orúkọ company kan nísìn tó jẹ́ pé ó fẹ́ fi lu jìbìtì ní. Ṣé bẹ́ẹ̀ fẹ́ kí n ní company, mo ti ní company. Bóyá ó fẹ́ fi gbaṣẹ́ tí ò ní ṣiṣẹ́ ni tó fẹ́ lọ bẹ́ẹ̀ ni. Ǹjọ́ tẹ bá rí gbákọ́ lè fẹ́ rá mi. So license yẹn kí nìdí tó fi wọ́n ò ní pé majority àwọn tó ń train àwọn nurses yìí majority wọn ló jẹ́ doctor ńlá, majority wọn ló jẹ́ nurse ńlá tí wọ́n iṣẹ́ lòtẹ́ẹ̀lì ní hospital ńlá tàbí tí wọ́n lọ hospital ńlá fúnra wọn. Àwọn náà ni wọ́n wá make it hard fún others láti grow, because àwọn náà wà ní gbogbo ẹgbẹ́ medical, ẹgbẹ́ nurses, ẹgbẹ́ doctors. Wọ́n wá make it tiny fún others, especially àwọn less privileged, àwọn tí ó tó jẹ́ vulnerable láàrin wọn láti dìde sókè. Wọ́n ṣòkì wọn. And if I can tell you categorically, majority ni ò lè afford hospital ńlá. Do you want them to die? Ṣé ẹ fẹ́ kán máa kú ni? Because tá a bá ń sọ̀rọ̀ nípa pé kò yẹ kó sí auxiliary nurse nísìn, have you forgotten pé there was a time tó jẹ́ pé oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n máa ń kiri oògùn wá sí ìgbèríko káàkiri, and people are buying it. Wọ́n dẹ̀ ń lò ó. Majority oògùn tá ń kó lọ sí ìgbèríko, majority ẹ̀ ló jẹ́ fake táwọn tó wá àwọn ọmọ Yíbò wá 100%, but nobody to check it because ẹ ti gbìnbẹ̀rù sí wọn lọ́kàn. Wọ́n lè approach yín mọ́. So àwọn doctors àti nurses yìí náà ni wọ́n ń train wọn. Kì í ṣe pé wọ́n train wọn dáadáa, wọ́n ń train wọn dáadáa, wọ́n ń train wọn, wọ́n kúnjú òṣùwọ̀n. But trust me, ọmọ tẹ́ ẹ fi sẹ́nu ẹ̀kọ́ṣẹ́ tó yẹ pé agídí ló fi ń róúnjẹ lọ. Ọmọ tẹ́ ẹ fi sẹ́nu ẹ̀kọ́ṣẹ́ tó jẹ́ pé agídí lẹ fi rówó ra díẹ̀ nínú irinṣẹ́ ẹ̀. Tó yẹ pé bòńkẹ́lẹ́ lẹ ṣe freedom fún. Ṣé ń ló máa wá tètè establish hospital? Ṣé kò wá ní jẹun kò ní gbélé ayé kó tó lọ hospital? Government lè regulate ẹ̀. Àwọn ẹgbẹ́ ológun
ẹgbẹ́ ọlọ́spítà, ẹgbẹ́ dókítà, ẹgbẹ́ nurses, wọ́n lè regulate ẹ̀ láti save lives. àwọn èèyàn kan wà nítòsí tó yẹ pé wọ́n lè kànlẹ̀kùn lé nọ́ọ̀sì tó wà tán jọ ń gbélé, dákun wá bá ń fọmọ yìí lábẹ́rẹ́. so kò sí ọgbọ́n tá a fẹ́ dá sí sà, kò sọ́gbọ́n tá a fẹ́ dá sí mà. àwọn tẹ́ ń pè lọ́sílárì nọ́ọ̀sì yìí gan lọ́pọ̀ jù, and many of them are well trained. wọ́n mọ sẹ́yìn dáadáa, wọ́n mọ dojúdojú. Are you telling them not to practice? Are you telling them not to live? So mo disagree pẹ̀lú yẹn. wọn lè báànù wọn o, sorry o. ẹni tó bá ń gbé láàrin àwọn èèyàn tó jẹ́ vulnerable lè máa mọ̀ wípé majority wọn ò lè afford ju ìtọ́jú 1,000, 1,500, 2,000 lọ. àwọn nurses yẹn dẹ̀ ń ṣe. wọ́n bá yín tọ́jú ẹ̀ láìsàn yẹn, wọ́n bá yín tọ́jú ọmọ yín nínú ilé nìsín tá rẹ̀ ó yá. lóòótọ́ la máa ń sọ pé ó dáa láti lọ sí hospital, bó ó dùn sọ lẹ́nu kò dùn ṣe. ẹni tó jẹ ọbẹ̀ ńlá lásìkò sùn lánàá tó yẹ pagídí lòun àtàwọn ọmọ ẹ̀ fi rí ẹ̀bà fi ta lójú náà fi gbé sọ́hùn ńlọ́fẹ́ lọ sí hospital aládàá-ńlá. Okay, 6. On the issue of Naira Marley and Sam Larry indictment in the late Mohbad regards bullying and other related offences, I think the police itself shot themselves in the legs by exposing their incompetencies, because if at all there was cyberbullying, physical abuse, threat to life, and assault against the late singer by these people, I should believe, based on what we read over petition and reports on this allegation, I expect the police to have weighed into the allegation and dealt with it in accordance with the law during the lifetime of the deceased and not now. Well, Mr. Omoluberin, let me quickly correct that, sir. ó ní pé àwọn ọlọ́pàá weighed in, wọ́n dá sí, and according to information, Mohbad was invited but the guy didn't show up like 3 times. ni wọ́n ní Sam Larry attend sáwọn police pé kó wá fi ìdí ẹ̀sùn tó fi kàn kó wá fi múlẹ̀, because to Naira Marley's lawyer n tó wà nínú petition Mohbad ni wípé Sam Larry dàbí táwọn ti ń ṣe program rú, táwọn ti ń rìkọ́dù musical video, but at last wọ́n parí fídíò yẹn, I watched it. ó ná damage equipment 5 million naira, and again fáwọn tó wá bóun ṣiṣẹ́ òun san 10 million naira fún wọn. and question tí Sam Larry béèrè ni pé tí àwọn bá damage irinṣẹ́, èwo náà fi parí iṣẹ́ tán ṣe. ẹlẹ́ẹ̀kejì ni pé tó bá san 10 million naira fáwọn èèyàn, òun fẹ́ san padà, àkáǹtì àwọn èèyàn wo lọ san sí, káwọn wo statement of account tó bá jẹ́ pé lóòótọ́, then he will pay. Mohbad ò dẹ̀ yọjú kí lọ́ọ̀yà ò tó draft counter petition pé ẹ̀sùn tí wọ́n fi kan oníbàárà òun kò lẹ́sẹ̀ ńlẹ̀. so yẹn níbẹ̀ yẹn sà. Number 7, I am saying this as per the above paragraph 6 above, because it was not related to the fact in the issue related to the late singer untimely death, and as such it was a belated issue, and the police themselves should be ashamed for the unprofessional conduct regards the report of bullying and other related offences, because policing is a proactive profession and not reactive. As a government agency empowered to enforce law and order, protection of the citizens, their assets and premises, you don't wait for the rights of the citizens to be infringed upon before reacting to it, and as such, Lagos State Police Command should be query over their lopsided approach to policing in these circumstances. Explanation mi lórí 6th paragraph ó ti cover the 7th. 8. The Lagos State Police Command skills of investigation is also unquestionable, because bringing or connecting Naira Marley and Sam Larry is nothing but just public sentiment.
over the youth protest, which features the names of the duo of these unfortunate persons into the fact in issue as earlier said above. It is a belated matter with nothing to do with the established issues related to the untimely death of the young late singer, and by connecting the past to the matter has turned the Nigeria Police Service into a national laughing stock, and as such government may by this fact ban all Nigeria police and commence immediate recruitment of a well-deserved men of integrity that will be ready to shun corruption and display the proactive policing that expected to meet international policing standard. Well, fẹ́ni tó ń sọ̀rọ̀ yìí is also a policeman but not in this country, labroad ni. Now kí n wá sáré bọ̀ sí brain wọn sá ó ní wípé kò sí bá a ṣe fẹ́ ṣe overhauling recruitment àsìn pé gbogbo àwọn tó wà níbi iṣẹ́ ọlọ́pàá nìsín o ká lé wọn kúrò ká wá gba èèyàn míì tuntun. Never. It can never be done anywhere in the world. That is number one. And secondly, kò sí ọ̀nà tá a fẹ́ gbégbà tí corruption ò fi ní sí ní Nàìjíríà, no matter how much you are paying the police officers, no matter how much you are paying them. Àwọn ọ̀nà tí wọ́n ń gbà corrupt wọn ò lè filẹ̀. So tó bá tásìkò fún government lè regulate, and to the best of my knowledge Lagos Police Command have done wonderfully well in their investigation so far on this case, as far as I'm concerned. Tí lapses bá wà kò fi gbogbo ara hàn tàbí kọ́ mọ́ pọ̀, they try their best honestly. So irọ́ ọ̀dà ẹni tí ń pa ọ̀la láàfíà àbí tá a bá fẹ́ fi irọ́ lẹ kọ́bọ̀ lójú lókù. 9. Fact of the case is what needs to be dealt with than unnecessary diversion. By bringing these two men at this time and charging them to court after the past of the affected complainant is irrelevant, and a good court of competent jurisdiction should not allow stand down on the case, but punishing the police for the failure to do their job, which they are being paid with public taxpayers' money at the right time under normal circumstances. God bless you, sir, but unfortunately they need to call those men, they need to invite them, and they need to detain them. Tó bá tiẹ̀ jẹ́ pé torí ariwo public ni ó wà okay, but to save their own lives too, iléeṣẹ́ ọlọ́pàá ní láti dá wọn dúró, wọ́n láti pè wọ́n, because wọ́n wà nínú àwọn tán fẹ̀sùn kàn. Ó kọ wọn jẹ jáde nínú fídíò tí Mohbad ṣe. In fact tí kì í bá ṣe pé àṣírí padà tú apadà mọ bọ́rọ̀ ṣe lọ, àwọn méjèèjì ò safe tẹ́lẹ̀ o. Kò sọ́sẹ̀ tán fẹ́ fi wẹ̀ tán fẹ́ fi mọ́ kò ní ṣe excuse fún wọn o. Lóòótọ́ competent court of jurisdiction of court jurisdiction ó lè step down, ó lè step wọn down, àbí how do you put it, wọ́n lè stand down on their involvement. That is very very possible. At the end of the day tán bá rí i pé wọ́n mọ̀ mẹ́sẹ̀ nípa kú ẹ̀, ìyẹn possible, but ìyẹn ò sọ wípé àwọn ọlọ́pàá ò ṣe nǹkan tó yẹ kán ṣe. Ṣé gbọ́ sà, bó ṣe yẹ kán ṣiṣẹ́ wọn exactly ni wọ́n ṣe ṣe. In fact wọ́n tún impress wa. 10. This matter is a very unfortunate one, and they clearly stated parents need serious work to do on their children, because a well-bred children will not turn him or herself to street fighting under the influence of alcohol that caused the unnecessary hitting of vehicle windscreen, causing damages to harming, which led to invitation of a certified nurse to administer injections that led to the untimely dying of this young man. 11. Looking at the circumstances that led to the fighting between the deceased young man and his friend, who is said to be one of the suspects by the police report,
It's also not enough for police to indict the young man too because wọ́n láti indict ẹ̀ sir. It was said there was blockage of the singer motor by another car. The late singer, who was been a hyperactive person and under the influence of alcohol, wanted to go out but prevented by his friend, who may have acted with intention not to allow the singer to embarrass himself before the public, and in the struggle hit himself that caused serious harm, which led to invitation of the quack nurse. Irọ́ ni ọlọ́pàá gbọ́dọ̀ pé because o ní wọ́n jọ ní issue lọ́jọ́ show tó lead sí ọwọ́ sí Mohbad fi ṣèṣe. Wọ́n ní láti béèrè lọ́wọ́ ẹ̀ ó lọ́rọ̀ púpọ̀ láti sọ. Ó gbọ́dọ̀ explain. So nǹkan tó kàn wá ṣẹlẹ̀ ni pé arákùnrin ọ̀hún tí Mohbad náà ní í ṣe ṣùgbọ́n torí àwọn nǹkan tó ti wà lára Mohbad tó jẹ́ kó hùwà bó ṣe hùwà ló jẹ́ kó ṣinú bí inú bíbí ń òfìsẹ́ mi ràn ẹ̀dọ̀ fún ọ̀bẹ ọlọ́wẹ̀. Ìbínú tí ọmọ polówó wọn lẹ́sẹ̀ ńlẹ̀, ìbínú ìṣẹ́jú kan kọ́kàn gbèmí fún Ibrahim pé Ibrahim èmi ló ń bára sàbí èmi ló ní kí n má yọrí síta nínú mọ́tò ilé làjọ ń lọ ọ̀tán kó tó délé inú ẹ̀ ó ti rọ̀. Ẹ̀kọ́ ńlá ni ó jẹ́ fún gbogbo wa kéèyàn ó tó délé inú èyàn ó ti rọ̀ ọ̀rẹ́ méjì bí ọmọ ìyá. So n tí mo rí níbẹ̀ yẹn nìyẹn kí n má fọ̀rọ̀ gùn lórí ẹ̀. 12 is a pity and I sympathize with the poor late singer, and still to forestall any future scenario as this, I will urge all music promoters to ensure that they support their young singers by advice against intake of drugs and other related substances that may have a negative effect on their health and themselves. No one is need to take drugs before becoming a good singer. That's a very, very correct, sir. Very valid point and vital one. Ṣùgbọ́n àwọn tó fẹ́ advice wọn yìí ń ta ní kán advice wọn lé lórí àwọn gan mú advice ojú tó fi ṣe try lẹ́ẹ̀mejì lẹ́ẹ̀mẹ́ta wá rí pé kò sí yàtọ̀ ń bẹ̀. Finally, our over sentimental local celebrities and social media judges should please àwọn Ìyábọ̀ Òjó tó díkẹnu o àtàwọn èèyàn tó pọ̀ náà bẹ́ẹ̀ náà tó jẹ́ pé àwọn náà kàn wá traffic ní oríṣiríṣi Ọlọ́run ṣàánú gbogbo. Finally, our over sentimental local celebrities and social media judges should please be matured in their utterances in the sensitive matters as what happened to late Mohbad, deliberately damaging other persons' reputations. Very, very correct. Which was nothing but displayed of hatred and enviousness. They should always be patient to allow law enforcement to do their job before displaying different theories in such matters. May the deceased rest in peace. Amen. God bless you, my one and only brother. Ọmọlúbẹ̀rin Òwu, ọmọ ìsàlẹ̀ Èkó pàtàkì. God bless you. God bless you. God bless you. Ẹ má bínú tí n bá dáhùn bí ẹ ṣe lérò pọ̀ yẹ kí n dáhùn. Ojú tèmi fi wò ó nìyẹn. God bless you. So ẹ jẹ́ n kọ́kọ́ sáré dúpẹ́ olórí àdá tó gbé olórí àdá rèrè àrè lọ́wọ́ ẹ̀yẹn níbi ẹni èèyàn bí èèyàn tẹ́ ẹ dúró tì mí tá a jọ bẹ̀rẹ̀ ètò yìí mi mọ̀ pé máa pẹ́ tó báyìí o. Mo kàn rò pé kí n kàn sáré yan nàná láàrin bíi 10 minutes 20 minutes pápápá kí n dẹ̀. But thank God yọ wà on record pé nígbà tí wàá gbìyànjú fáwọn generation wa àtàwọn tí ń bọ̀ lẹ́yìn kí wọ́n lè rí nǹkan bá kígbé ayé wọn lè yí padà sí rere ni pé kò dìgbà tí èèyàn bá mú nǹkan kéèyàn tó perform, kò dìgbà tí èèyàn bá ṣẹgbẹ́ òkùnkùn kéèyàn tó jẹ́ èèyàn láyé. Ẹgbẹ́ òkùnkùn máa ń gé ẹ̀mí ẹni kúrú ni. Ẹnikẹ́ni tó bá ti join ẹgbẹ́ òkùnkùn ó ti gbọ́jọ́ òkú ẹ̀. It's as simple as that. Tó bá pẹ̀lú wọn bá wọn fàjàgbọ́n bì kan wọ́n wá fàjàgbọ́n léwọ́ náà lórí. Bó bá pẹ̀lú wọn bá wọn gbẹ̀mí ẹnìkan wọ́n ó péjọpọ̀ gbẹ̀mí tiẹ̀ náà. It's as simple as that.
because mo gbọ́ nípa Mohbad pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ òkùnkùn tó jẹ́ ẹgbẹ́ alátakò ni wọ́n ti ń lépa ẹ̀ tipẹ́tipẹ́. Ìkòròdú bad gan lọ́rọ̀ ẹgbẹ́ òkùnkùn àti gbọ́ rí bí ọdún bíi mélòó kan sẹ́yìn táwọn kan lọ sínú ìbọn bolẹ̀ ńlẹ̀ bọ́ọ̀lù nínú àwọn tó pàdánù ẹ̀mí wọn gbà yẹn tẹ̀gbọ́n tàbúrò ń bẹ́ẹ̀ ọmọ ìyá kan náà ọmọ bàbá kan náà. So kí lẹgbẹ́ òkùnkùn fún yín? Nothing. I belong kíní kan lèmi igbádogóje àyè ẹyẹ oríṣiríṣi kíní kan blackers kíní kan oríṣiríṣi kò láǹfààní kankan rárá. You can equally earn respect without joining any secret cult. Ọlọ́run ràn wọ́n ọ̀dọ́ wa lọ́wọ́. Ọlọ́run jẹ́ kẹ́ dàgbà kẹ́ jù wá lọ. Ọlọ́run jẹ́ kẹ́ jẹ́ èèyàn lágbára Ọlọ́run. Ṣùgbọ́n ẹ lè jẹ́ èèyàn nípa àròjinlẹ̀. Ẹ lè jẹ́ èèyàn nípa lílé àlá yín, lílépa àlá yín, ṣíṣiṣẹ́ tọ̀ ọ́. Láì darapọ̀ mẹ́gbẹ́ òkùnkùn, láì mùmúkùmù. Ayé social media la wà. Whatever tẹ́ bá ń ṣe Ọlọ́run máa fi bùkún sí. Ọlọ́run jẹ́ pé gbogbo yín ó dàgbà yìí ní dàgbà yẹn lágbára Ọlọ́run. God bless you all. Ẹ like ẹ follow page mi lórí Facebook Awikonko TV, Awikonko TV, Awikonko TV àti Awikonko TV live. Ẹ subscribe sí YouTube channel mi as well Awikonko TV àti Awikonko TV live. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ ẹ já sọ lórí WhatsApp nìkan. Ẹ má gbàgbé o tí mo bá rí analyst tí ẹ fẹ́ ká jọ máa analyse ọ̀rọ̀ ẹ já jọ sọ̀rọ̀ lẹ́yìn ètò lórí WhatsApp. +234 904 851 9362 +234 904 851 9362. bó bá dẹ̀ jẹ́ pé ẹ ní cases tẹ́ fẹ́ narrate fún mi kí n bá yín gbé síta kájọ discuss ẹ̀ no problem. God bless you all. but ẹ jẹ́ kó jẹ́ ní o ẹ dẹ̀ ní lọ́kàn wípé mo ń láti discuss pẹ̀lú opposite side yín o. God bless you all. Orun ayọ̀ lásùn ànítorújú orun dójú kú o àtẹ̀mí àtẹ̀yìn kájọ fa ìkú dẹ́gbẹ́ra. God bless you all. Iná ò ní tán wo yín ẹ̀ ní nà kàntàn kẹ̀ torí kan lágbára Ọlọ́run ẹ̀ ní sòwò àṣẹ ìjèrè bẹ́ẹ̀ bá ti ń dáwọ́ lé báyìí ọmọ yọrí sí rere ni lágbára Ọlọ́run bẹ́ẹ̀ bá ti ń lù yọmọ dún o bẹ́ẹ̀ bá ti ń tayọ̀ ọmọ jó o kò sí ní tẹ́ ẹ ṣe kò sí ní tẹ́ ẹ dáwọ́ lé láyé tí ò ní yọrí sí rere lágbára Ọlọ́run. I appreciate you all. Mo dẹ̀ mọ rírì yín fún dídúró tẹ́ ẹ dúró tì mí. Àtẹ̀yin tẹ́ wà lórí YouTube náà o